lẹ́yìn ni èmi ló ṣẹlẹ̀ bó tèmi ló ṣẹlẹ̀ sí o Onigboko eré tètè o bó tèmi ló ṣẹlẹ̀ sí o ìyálóde eré tètè ìgbà tí wọ́n dé síbi ìṣẹ́fúnjọ́ lèmi ìfàsùnmá o mo àṣà mo lè dọ̀tún ọ̀kẹ́ ọ̀kẹ́ fálóhùn ọ̀kẹ́ mo àṣà. ìjó lọ́ba jímọ́ lọ́ba sọ wá ọlọ́lá ìjòyè àwọn èèyàn jagunjagun àwọn oníjókòó jímọ́ lọ́ba sọ wá pẹ̀lú Onigboko ọba tó ṣe nọ́mà jímọ́ lásìkò yìí the youngest king of our time handsome king of our time wọ́n ṣe ọmọ jù wọ́n ń gbẹ́sẹ̀ lẹ́nìtìn. Àjíbọ́lá Pasoa wọn ò fẹ́ pariwo láàbàkàrà mi ò rárá ẹ má sọ ṣáìdà abuse Alábí àti win ẹ má sọ ṣáìdà abuse àti win ìjàre ẹ má sọ ṣáìdà abuse Alábí àti win àní ẹ má sọ ṣáìdà abuse ẹ má sọ ṣáìdà abuse Alábí àti. ojú ọkàn ṣeun èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ iṣẹ́ OLASUNKANMI tú Onigboko gógó ti gbógò ẹ máa wọlé bàbá ọjọ́ orí kan ó tó ń bẹ lórí wọn yẹn Paso Jíbọ́lá ó ju èjì tí wọ́n lọ tá a bá lo ẹ fún ọ ó tó ń bẹ lórí wọn ní kúnlẹ̀ àbákàwà sóhun pọ̀ ọba aládé ilẹ̀ OLASUNKANMI ó ìtú ọkà ò lẹ́wọ̀ ṣe ọ́ ọlọ́lá wọ́n tẹ́wọ́ jó àwọn òjòyè ń ṣe bàjí. ọlọ́lá àwọn òjòyè ṣe bàjí wọ́n bá jẹ́nu àti Bọ́lá ilé èrè ọba àtẹ̀wé àtàrà àgbà o. láyé bí àtẹ̀wé àtàrà àgbà lórí adájọ́ bí mú wọn létí. àtẹ̀wé àtàrà àgbà o. láyé bí àtẹ̀wé àtàrà àgbà lórí adájọ́ bí mú wọn létí. ikú yẹmí kù tèmi dọ́gbẹ́ láàbá ìkà lórúkọ Àlàbí o. ojú ikú ẹ̀mí ikú àyìnà o ojú òkun àwọn o ojú àyìnà ẹgbẹ́jọ́ olú ajílẹ́tẹ́ wọn pẹ̀ o ẹ̀ṣẹ́ lọ ọlọ́dọ̀ gbogbo ọdún Àbújá ìfarasí láfíríkà o mo kí wọn o ẹni bá fojú dọ́gba àwọn owó àwọ̀ o. bàárẹ̀ ni tó bòjì dọ́gba o bí ọkàn bá bòjì dọ́gba a lè sọ a lè rẹ ni tó bòjì dọ́gba o àmọ́ àwọn kan tó bòjì dọ́gba. ọba jọ̀wọ́ tẹ́ ẹ bá rí ìyàwó tiwọn ẹ má gbẹ́sẹ̀ lé Paso Jíbọ́lá má sọ bẹ́ẹ̀ mọ́ Paso lẹ́nu wákẹ́ Ajíbọ́lá àwòsẹ̀ Paso bàbá gbẹ́sẹ̀ lé yà wá sí okun àṣẹlẹ̀. bóyá kíkábíyèsí tiẹ̀ sọ pé ìyá junior lamẹ́ríkà Ajíbọ́lá okun àṣẹlẹ̀
àbí mama àlíyá àkúnlẹ̀ Paso a máa gbé ọmọ tàǹkì wa aláyẹ má ṣe bẹ́ẹ̀ àjọ àdéhùn ní àlàyé ò bá èmi làlàáfíà máa tọjọ́ ti bọ́ lọ́lọ́ ìtú ni wọ́n pè é mọ́. Ìṣèjì ọ̀kẹ́ o fáàlù náà rí wọ́n ṣe fáàlù ẹ jọ̀wọ́ mọ́bẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí yàwá sí ojú bọ́lá ẹ dákun ẹ má ṣe gbẹ́sẹ̀ lé mọ́bẹ̀yìn ní ìdánwò alẹ́ mímọ́ rí Paso. àwọn ọba tí mo tiẹ̀ mọ̀ àwọn ọba ilé yìí wọn ò kì í ṣe bẹ́ẹ̀ bá a ṣe á àwọn ọba tèmi wọn ò kì í ṣe bẹ́ẹ̀ rábà ẹ̀ka o oṣooṣi ọ̀kẹ́ o òǹdí ọ̀kẹ́ o fálọ̀ òun oṣù kádó pẹ́ lórí kí bàtà pẹ́ lọ́sẹ̀ kẹ́ẹ̀ṣì ọba òjò kò pẹ́ kàṣọ pẹ́ lẹ́nu kọrin kése kírú kẹrẹ pẹ́ lọ́wọ́ kó dòkìnrin yí wá làwọn báyìí ládùúgbò tiwa fà lóhùn òkun ṣeun onídìí ọ̀kẹ́ ni ẹ̀ ó ṣe onídìí ọ̀kẹ́ ni ẹ̀ ò sá fún ọmọdù onídìí ọ̀kẹ́ ni ẹ̀ o Muhammadu Saidi fàálù aláàjì dọ́kítọ̀ ẹnjìníà Saidi fàálù hòtẹ́ẹ̀lì dàrẹ́tọ̀ kábíyèsí o oyè pọ̀jù onídìí ọ̀kẹ́ ni ẹ̀ o wá onídìí ọ̀kẹ́ ni ẹ̀ o. bẹ́ẹ̀ bá délé ẹ bá kí gbogbo princess and prince ẹ bá káwọn òjòyè ẹ káwọn ọmọ ìlú ọ̀kẹ́ ajíwọ́lágún ló bá àṣùwà kí wọ́n bí wọ́n kó ìwọ ọdún òdìdí ọ̀kẹ́rì ẹ̀ o òdìdí ọ̀kẹ́rì ẹ̀ o. ìyálò òde bọ̀ ṣó. ogún kalẹ̀ kó sílé ọ̀gá rẹ̀ ò lẹ́wọ̀ dáre ṣe ilé dáre láàá kó sílé mo ti sọ pé mo máa kì í ẹ̀ kan kó sílé mo ti ní pé mo máa kì í ẹ̀ kan kó sílé o. ìyálóde kókó ti gbẹ́sẹ̀ ìyálóde ikó ìyálóde ikó ìyálóde tó já ìyálóde confam ìyálóde tó já yìí síbẹ̀ gángan bá tún gbàgbé síbẹ̀ ìyálóde tó já ìyálóde tó dàmọ̀ ìyálà bí ó rẹ̀ àbá ọ̀dọ́ ṣe ìyálóde kókó ti gbẹ sáà fúnkẹ́ ìrèlò tó wọ́n rí ó jẹ́ òní rí mi láíláí tó o bá náà wà máa rí mú bó bá náà ẹnu wà rí pé Ajíbọ́lá àbáka àbàtò lásìkò tiẹ̀ ìgbésà oníbàjẹ́ ìgbésà onídàárú ìgbésà onídàárú ọba sọmi ọ̀rọ̀ tí kò sọ lọ́jọ́ sí o. ọ̀rọ̀ tí kò sọ lọ́jọ́ sí o òṣèyàn lónìí èèyàn la fi Pasuma èèyàn kúnlẹ̀ Pasuma ó ti pẹ́ ẹ̀ńtàtẹ́rà ẹ ti sọ pé ìyálóde jálèlé ìyálóde nínú ìgbésà. ó fọ́ìn jù ó pírítì ó sẹ́ẹ̀sì ìyálóde jáde lẹ́yìn pẹ̀lú ẹ̀yìn mẹ́ka ẹ̀rín ẹ̀yìn ẹ̀dà èyí náà ni òyìn bá sí òwe sọ ó ṣe ìyálóde. ẹ tọ́jú Ọlásùnkànmí tú every 29 December kàbíyèsí ló lọ́jọ́ lábàákà yóò Ọlọ́run ló pè fún òkúnlẹ̀ o. èmi ò gbàgbọ́ gbọ́dìkan léèdì náà mi
ó ti wò mọ̀ ní pé sáà tí ló lè ṣe gbogbo. ní ògbàgbọ́ ìyálóde ògbàgbọ́ àjọ gbàgbọ́ ni àwọn ògbàgbọ́ gbẹ́nìkan lè dìnà wá ó táwọn mọ̀ ní pé sáà tí ló lè ṣe gbogbo. ọpẹ́ fọ́lọ́run alábíàdé o òjòjò ọpẹ́ ìyálóde ló máa ń fa ẹ̀fún oore sí Paso. gbọ́ ìyálóde gbogbo ti gbẹ́sà èèyàn tí wá ní ọpẹ́ tó bẹ̀rẹ̀ ló sọ pé ìdílé bá fún wa. ìyálóde èèyàn wa o èèyàn tí wa. èèyàn tí wà ó èèyàn tí wà ní. aṣẹ́wó ni woman ìyọ́ra o bàbá aṣẹ́wó ni woman onídìí ọ̀kẹ́ aṣẹ́wó ni woman toro jẹ́ àwọn ògbónà ni mo ṣe má wọ́n yé sejúmọ́ náà kí ló dé tó tẹ̀ tètè yálóde ó ti di báyìí ìyọ́wà o èèyàn tiwa ni o ìgbónà ni mí àyà ti ìgbónà ni mí ìlú òkè ni mí o mo kàn wá ṣiṣẹ́ lóko fẹ̀dúrà. o strong. o ṣe ìyálóde o. gbogbo ti gbẹ́sà. aya tiwa ni igbó ìlú. ẹ jẹ́ kó máa bọ́ wa o. ẹ jẹ́ kó máa bọ́ wa o. ẹ jẹ́ kó máa bọ́ wa o. ẹni máa ṣe mí lórí ẹ má ṣe tí wọ́n lọ́nà ẹ jẹ́ kó máa bọ́ wa o. ìdí ọ̀kẹ́ ọlọ́wọ́ dáwọ́ àádọ́gba akànlé John ọlọ́wọ́ dáwọ́ àádọ́gba akànlé John ṣé gbogbo ẹni lọ́jọ́ yìí ní lóòdì gbogbo ọkọ̀. igi ní kan bá ń jórí lọ ẹjẹ fi jọlẹ but kábàlọ kọjú kọjúdé ọlọ́run náà ilé ayé ò lè o ọbẹ òdò o alábí wo kìlọ̀ ẹ̀yà tó ti gbọ́. àtàwọn èèyàn kì í tọ̀yàn jẹ́ arókótó àtàwọn èèyàn o kì í tọ̀yàn jẹ́. ọ̀rọ̀ ojú aṣọ àròkòtò owó tiẹ̀ àtẹ̀wẹ̀ ọ̀hún. ìyàwó ọlọ́tọ̀ oil and gas ìyàwó ọlọ́tọ̀ ọ̀ṣẹ́ ọlọ́tọ̀ kí ọ̀rọ̀ bàbá yìí ti wá sún mi báyìí. Ajíbọ́lá mi ìwé sẹ́ oṣù ọlọ́tọ̀ ọ̀tọ̀ àwórì kábíyèsí kú ẹ̀mí kú oṣù arówó tó wọn pé mọ́ṣú òyìnbó lè kó ọ̀jẹ̀ arówó tó owó olóko ló ná owó olóko ló tán. Àwọn ojúṣe mú wọn.